Arẹwà lọ́jọ́ tí mo fojú kẹ́gbin mo ní kò sẹ́wà mọ́. Lọ́jọ́ tí mo rẹ́yẹ ọ̀kín mo ní kò tún jẹ́ sẹ́wà ní. Àrí ìkẹ́tọ̀ mi sì ni mo gbọ́ ní o. Mo ní mo bá fi pé èyí gan-an lòpin ẹwà. Èrò ìyàwó ẹ wá bá wa yọ̀ bá wa dúpẹ́. Ọmọ Akínbọ̀dé ló ń ṣọdún tuntun. Ẹ jẹ́ ká jọ ṣe happy birthday to her. Ǹlẹ́ bọ́rọ́kọ́tọ́ bí ọ̀gá ọmọlẹ́wà bí àdàbà. Funfun eyín kékeré ló fi ta wọ́n yọ. Àrí ìkẹ́yìndé ẹ ò rẹ́wà. Olúwa tó mi ń sin àrí ìkẹ́ kú oríire. Ó ti ṣọdún ọdún yìí, ó ṣe tẹ̀bí nínú ọlá ńlá ní àtọmọ. Happy birthday to you, the epitome of beauty, glowing of body. Ẹwà rẹ ò ní ṣá, gbowó lọ́wọ́ bá mi àláwùrà. Ọdọọdún làárọ̀ rọ́gbọ́, àrí ìkẹ́ ọlọ́pọ̀ ẹwà máa ṣàmì. Ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ obì lórí àtẹ. Ìgbà ọdún kan ni. Àkànnàmọ̀gbọ̀ kì í pọ́dún jẹ́. Olúwa tó mi ń sìn òní kú léwe. Gbogbo ara ni ṣẹfúnṣẹfún fi ń ṣajé òní mòṣì. Ǹlẹ́ ọmọ wọn nífẹ̀ẹ́ òye níbi ojúmọ́ gbẹ́ tí ń mọ́ wá. Tó mi ń sìn gbéra ńlẹ̀ ìjọya. Every 3rd of July is your day. Ọmọ ọlọ́jọ́ bí òní fèyí ṣàṣemọ́ gbọ́wọ́ lọ́wọ́ bá mi òkè. Aláṣẹ Tommy Fabric ló ń ṣọjọ́ bí o. Gbogbo orú aṣọ tẹ́ ẹ bá fẹ́ ibẹ̀ ló wà bíbà. Ó ti yá jẹ́ǹsì ẹrẹ́lí ọmọ ọlọ́jọ́ bí òní. Mo dá kẹ́kẹ́ nílé bàbá tó bí alọ́mọ. Ẹ̀yin lọ́mọ mo dá kẹ́kẹ́ àkọ́ ráyè. Ọmọ ogun tẹ̀lúdó. Ẹ̀yin ọmọ akin lójú ogun. Ẹ̀yin lọ́mọ ogun sowọ́pọ̀ ní mo dá kẹ́kẹ́ lé. Ọmọ tó fìjà gbọdọ̀. Bíjà ò bá sí mọ́, wọ́n lọ tẹ̀lú ìdákẹ́jẹ́dó. Máa wá wo bàbá ẹni tó máa tọ́ mi. Ẹni tọ́ mi kùkù tí ara rẹ̀ lómì. Ẹ̀yin lọ́mọ olórin bàbá ẹni là ń kú sí. Ọmọ ẹyẹ akọ̀. Mo rẹ́dàbà tí ń fọhùn bí èèyàn ni mo dá kẹ́kẹ́ lé. Ọmọ akọ̀ má bá mi jà òun ò ṣe bí. Ẹ̀yin lọ́mọ ẹni bá ṣe bí lẹ́yẹ yọ lójú jẹ. Ọmọ ẹyẹ gbèmí wọn ò ṣe bí. Ọmọ akọ̀ gbèmí wọn ò dalẹ̀. Ọmọ ẹni ẹyẹ bá gbè ní lówó. Ọmọ ẹni àkọ́bàgbè ní dẹ̀lọ́rùn ni mo dá kẹ́kẹ́ lé. Ọmọ afẹ́dẹ́jìyàn bẹ́ díẹ̀ gbẹ́ sọ̀rọ̀. Bí àmèdè àkọ́ bí ọ̀bọ làárí. Ẹ̀yà kúkú kọrin tẹ́yẹ pé ká máa kọ. Ọmọ adákẹ́jà bí èṣù ọ̀dàrà níran bàbá tó bí ẹ lọ́mọ. Bẹ́ẹ̀ làkọ̀kọ̀ bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá. Ẹni tó bá tó ẹyẹlẹyẹ yọ lójú jẹ. Ọmọ àkókò ráyè régbè. Àrí ìkẹ́ o. Tómi sì tó bá ń gbọ́ kíkì yìí ọ̀rẹ́ rẹ pàtàkì ńlọ ní ká máa kí ọ pé happy birthday to you.